A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá ọmọ Alọ́gọ̀madẹ̀. Ààrẹ àná ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Badamasi Babangida ti fi ìwé ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ àyànfẹ́ Bọ́lá Ahmed Tinubu fún ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ kẹrìndínlógún ti orílẹ̀-èdè Nàìjíríà. Babangida kí àjọ elétò ìdìbò fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, ní èyí tí ó ní ìgbàgbọ́ wípé yóò bí orílẹ̀-èdè tuntun. Ó tẹ̀síwájú wípé inú òun dùn pé ìṣe Bọ́lá Tinubu ṣe ojú òun sì ní ìgbàgbọ́ wípé Tinubu ni ó yẹ fún ipò náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ẹ̀yin ọ̀dọ́, mo gbọ́ yín dáadáa. Ààrẹ àyànfẹ́ President-elect Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí níbi gbígba ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí olúborí níbi ìdìbò tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Tinubu tẹ̀síwájú wípé àṣeyọrí òun wà fún gbogbo ènìyàn àti wípé àwọn tí kò dìbò fún òun ṣe iyebíye gẹ́gẹ́ bí àwọn tó dìbò. Lẹ́yìn tí Tinubu gba ìwé ẹ̀rí ìpadàbọ̀sípò lọ́wọ́ alága ètò ìdìbò, ó wáá fi dá gbogbo ènìyàn pàápàá jùlọ àwọn ọ̀dọ́ lójú wípé òun yóò ṣe iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ n kà á lóyìnbó. To you the people, especially the youth, I will work day and night. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ṣọ́ọ̀bù tí iye rẹ̀ lé ní 70 ni a gbọ́ wípé iná ti jó túútúú lánàá ní ìlúmọ̀ọ́ká ọjà Kúmì tí ó wà ní ìpínlẹ̀ Kánò. Agbẹnusọ fún iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ náà, Saminu Yusuf Abdullahi, ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé àwọn gba ìpè pàjáwìrì ní déédéé aago 5:23 láti ọ̀dọ̀ ẹnìkan tí ó pe ara rẹ̀ ní Aliyu Alkazeem lórí ìṣẹ̀lẹ̀ iná náà. Lójú ẹsẹ̀ ni àwọn sì ta mọ́ra pẹ̀lú àwọn òṣìṣẹ́ wọn tó wà ní agbègbè náà. Saminu tẹ̀síwájú wípé àwọn dé ibi ìṣẹ̀lẹ̀ náà ní déédéé aago 5:17 tí àwọn sì ṣẹ́gun iná ọ̀hún láìsí ìfẹ̀míṣòfò tàbí ìpalára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ààrẹ àyànfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ wípé kò sí bí ìjákulẹ̀ ṣe lè ṣe ìmúnibínú tó, àwọn olólùfẹ́ ìjọba tiwantiwa gbọ́dọ̀ gbà á mọ́ra ni. Tinubu sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń fèsì sí ọ̀rọ̀ òdíje dupò akẹgbẹ́ rẹ̀ Atiku Abubakar láti ẹgbẹ́ òṣèlú PDP àti Peter Obi láti ẹgbẹ́ òṣèlú Labour Party. Àwọn méjèèjì yìí ni a gbọ́ wípé wọ́n pè fún fífagilé ìdìbò nígbà tí àkójọpọ̀ rẹ̀ ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust.